Ojúmọ́ rere ló mọ́ wa lénìí o. Ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ àlàáfíà tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àlàáfíà náà ni mo mú wá fún yín lénìí. Èmi ọmọ yín náà ni o, Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná, ọmọ Ìjìrẹ́ ará Ìṣokùn, ọmọ Òdè Láfọ̀ṣẹ, ọmọ Ọ̀pẹ̀rù Àkẹ̀sán baálẹ̀ ọjà. Mò ń bọ̀ ná. Àlàáfíà ṣe pàtàkì, àlàáfíà ṣe kókó. Olówó lè ní owó lọ́wọ́, àmọ́ tí kò bá ní àlàáfíà, ohun gbogbo ló sọnù. Àlàáfíà wa kò ní di fíafíà. Elédùmarè má fi àlàáfíà jẹ wá níyà o. Ẹni tó ní àlàáfíà, ohun gbogbo ló ní. Bí ayé bá fẹ́ dààmú ẹni, àlàáfíà ẹni ni wọ́n kọ́kọ́ ń gbà. Àlàáfíà wa kò ní sọnù tọmọtọmọ. Bí olówó ayé bá ní owó lọ́wọ́, bí ò bá ní àlàáfíà, ó pàdánù gbogbo ohun tí ó ní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àlàáfíà ara yín kò ní di fíafíà. Ẹ ní ṣàárẹ̀, àárẹ̀ ò ní ṣe yín. Egungun ara yín, iṣan ara yín, ẹran ara yín, omi ara yín, gbogbo nǹkan kí nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá tó dá mọ́ yín, ayé ò ní fi ni yín lára. Àlàáfíà yín ò ní korò. Èmi ọmọ yín náà ni, Yétúndé Olúwábùnmi Kẹ́hìndé Àìná. Mo tún ń lọ ná, ó tún dọjọ́ mi ọjọ́ rere. Ó dàbọ̀.